Yes, we're still on the show Mixed Grill from your station, OSRC. I know you must have learned something about the boy child and how to train them. Now, moving from the family to the society, yes. Now, when you see around us, you see that it's raining, sometimes there is this flood all over everywhere. And before then, there has been this prophecies. Can I say it's prophecy? Yes, because some people believe it's only the prophet that says prophecies. No, all these people, all the scientists, they will always tell us what is going to happen in the nearest future. That's what it's called prophecy. Now you don't know. I beg. Now we have an engineer in the studios, and he's engineer REZAQ. We're going to talk about flood. I'll not be doing this alone. Kayode, engineer wants to around. Engineer REZAQ, Oju. EJIBULNU. Ọmọ Yorùbá làwọn. Orúkọ tó kọ́ bẹ̀rẹ̀ ni EJIBULNU. I'm from Kaba, Kogi State. EJIBULNU. Oko ẹ̀ṣẹ̀ wa kò rọ̀. Èmi náà ti wojú rẹ̀. Ara lè ti wá jà fáínálì. Orúkọ jẹ́ bèrè orúkọ ìkẹ́kẹ́ jẹ́ EJIBULNU tó wà from Bunu area. My grandfather, he was given that name by Lord Lugard because he was the interpreter to him. To the Nopes. So when he wants to call him, he says, "Where is this Bunu boy?" So the Nopes will say, "Okay, EJIBULNU," meaning Omo Bunu. Oga is calling you. So you are from Nupe now? No, I'm from Kaba. Kaba Gogo. Kaba. Okay, now I'm first sorry nípa bóyá omi ìyálé àwọn arábàdàn ní omi ti yálé o àgbàrá ti ya ṣọ́ọ̀bù ìyẹn túmọ̀ sí wípé bóyá ẹgbà mi tó jù rọ̀ ló àràrọ̀dá gbogbo ojú títí ó bá kún gbogbo ó bá ṣe a sì ń kọ́lé káàkiri ẹnjìníà yìí bá ní kọ́lé dẹ̀ lẹ́yìn àtúnṣe títì àtúnṣe gọ́tà ẹgbọ́ ta ló ń jẹ̀bi ọ̀rọ̀ yìí wọ́n lẹ́yìn ẹnjìníà ni o wọ́n lẹ́yìn ilẹ̀ dédé sọ pé máa kọ́lé ẹ̀ lọ́kọ̀ sí yọnu kò sí wàhálà wọ́n lẹ́yìn ẹnjìníà lẹ jẹ̀bi ọ̀rọ̀ yìí pé ẹ̀yin lẹ̀ jẹ́ kó mi máa kó wálẹ̀ báwo ṣe rí. Ẹ ṣe àtọ́kùn ètò ṣe rí tí wàhálà bá so àbí tó bá sọ àwọn èèyàn aṣáwábì kan tì í sí a mọ̀ pé engineers wọ́n lè ní fault tiwọn in the sense that àwọn drains yẹn tí wọn bá design ẹ̀ dáadáa kó gbé omi tó yẹ kó gbé ṣé understand wàhálà wà ńbẹ̀ because tí wọ́n bá ti ṣe design drain yẹn ó ní ibì kan níbẹ̀ tó ń pè ní freeboard kò yẹ kó mi máa débẹ̀ rárá bẹ́ẹ̀ wá ti design drain ká sọ pé depth ẹ̀ wọ́n ti design ẹ̀ pé is 1 meter wọ́n á fi 0.3 kún so kò sí bí òjò yẹn ṣe lè rọ̀ tó kò gbọdọ̀ dókè tó bá ti wá débẹ̀ yẹn wá láti tó bá ti débẹ̀ yẹn ó mì ní wípé design yẹn kò dángájá then ìgbà míì náà ó lè má ṣe ẹ̀bi engineer ó lè jẹ́ pé ẹni tó pè kó wá ṣiṣẹ́ á lóun ò lówó for example even the government at times you take a design to them and say this thing cannot meet our budget because we have so many kini so what are we going to do she understand a lè ti pé ẹni yẹn á tún padà lọ kíni kóun tó ṣe kíni kóun ṣe and things like that in fact ẹ̀rọ yẹn ó wà lọ́wọ́ gbogbo wa pátápátá. ìyẹn wá túmọ̀ sí kì í ṣe àwọn engineer nìkan. kì í ṣe àwọn engineer nìkan engineer nípìn tiẹ̀ government nípìn tiẹ̀ àwọn tó ń lo drain yẹn nípìn tiwọn. lọ́nà o. Sorry, we have to go to the foundation of this problem. You mentioned one thing as you are talking. You said you went to present a design and you have written everything down and they say they cannot by way of finance. Is it as a professional?
Do you now need to go back and readjust when you know this is the thing that is good for you? It is not good. You know, at times, it depends on the engineer. And most times, some engineers don't want to lose their job. Or they are money conscious. No, not even that. Even at the expense of anything, anybody. Not even that. Money conscious, because For example, the owner said, I don't have money. Okay. Then you now have to go back. If you don't give it to that particular engineer, another engineer will come and collect it. Let That us shows that the one that said no is a professional. you We're know, talking professional. let us look at it this way. Okay. Most of the existing roads we are seeing today, they were built years back, except the new ones they are developing now. Are you getting what I'm saying? Yeah. And what we are talking about is not today, because politics have taken over everything. You know, most times a design comes out, they say go and review it. We don't have the money. It's like building a house. You want to use paint that can take mosquito away. Lówó yẹn. For example, in a hospital now, mo fi ṣàpẹẹrẹ ní o, wọ́n ní wọ́n fẹ́ ṣe paint hospital. Ògbé bí ilẹ̀ dé. Mo site mi sọ pé ó ṣẹlẹ̀ in reality. Just an example. It's just an example. Ibi tí àwọn problem ti máa ń wọlé. Now, Ogbe building, wọ́n ní 10 million wọ́n á fi ṣe gbogbo painting hospital yìí. Pẹ̀lú that particular paint, ẹ̀fọn bá ti balẹ̀ báyà kú ni. So because there is no money, wọ́n ní okay, please go and review it. We don't have that money. He is forced to go back to go and change the quality of that paint. Show you. So these are some of the areas tí gbogbo problems wọ̀nyí ti ń wá. Okay, ẹni tó wò pé free board tó ń fi sílẹ̀, wọ́n ní kí ló fi sílẹ̀. Do we have the money? We are not there yet. Free board tó fi sílẹ̀ tó jẹ́ 300 tí ò yẹ kó mi dé, òun lè fi rí gbà mí. Tẹ́ bá ń lọ títí báyìí, tí òjò mi bá rọ̀ tó bá pọ̀ jù, tó mi yẹn bá fi lè máa jáde nínú gọ́tà síta, ó mì ní pé nǹkan free board yẹn kò sí bẹ́ẹ̀ mọ́. Kì í ṣe pé bóyá àwọn kan jalè yẹn o, but the client will tell you pé we don't have that resources. Ìyẹn dúró bẹ́ẹ̀. And there's gbọ́dọ̀ ṣe gọ́tà. Ìyẹn dúró bẹ́ẹ̀. Now another one ni pé ẹ ti fi facility ẹ ti fi sílẹ̀. Who are those now responsible for the maintenance? Okay. For example, aláwọn federal roads tó yí wa ká, Yes. wọ́n nílé federal road ni, meaning that the state government has no control over that. Àwọn ọ̀nà kan wà tó yẹ pé ní the state has control over that. Àwọn ló build nǹkan wọn, and they have the prerogative to maintain it. Sherry sir, I will tell us one thing. We lack maintenance culture in Nigeria. That's another problem. Àti federal o, àti state o, àti local government o. Omidan kó wa lọ́gbà tá a ṣe. Okay, tẹ́ bá lọ ní títì báyìí, just look at our drains all over. Koríko á ti bò ó, àwọn ìdọ̀tí á ti kún inú ẹ̀. Who are those responsible to desilt these drains? Kọ́ dẹ̀ máa ṣán koríko orí ẹ̀. Ẹ tiẹ̀ máa kọjá níbòmíì, ẹ tiẹ̀ máa rò pé kò tiẹ̀ sí drain bẹ́ẹ̀ rárá. But gbogbo ẹ̀ ló ti block. Whose responsibility is to remove, to desilt all these things? Kọ́ máa kó yẹ̀pẹ̀ yẹn, kọ́ dẹ̀ máa ṣán gbogbo koríko wọn. Now, as an engineer, you are talking about maintenance culture. Bẹ́ẹ̀ni. Okay. Design ojú àgbàrá kan. Bẹ́ẹ̀ni. Okay, àdúgbò ìbò ṣe rí kò lè jù báyìí lọ. Àdúgbò wa ti wá pọ̀ ju ti tẹ́lẹ̀. Kí ló yẹ ká ṣe? Torí àdúgbò tó pọ̀ ju ti tẹ́lẹ̀, èèyàn ti pọ̀ ju ti tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. Kí ló wá yẹ kí ẹ̀yin tẹ́ ẹ mojú ògùn tẹ́ ẹ pa bìnírè, kí ló yẹ ká ṣe sí oṣù? Ṣe rí gbogbo kinní wọ̀nyí, ó wà lórí record keeping. And I know the state government, for example, wọ́n ní àwọn departments. They have Ministry of Lands, she understand, tó jẹ́ pé ní tí wọ́n ní pé bí ìlú ṣe ń fẹ̀ sí. For example, if a family comes now pé layout ilẹ̀ yìí àwọn olùgbà wọn ní o, àwọn fẹ́ ṣe layout ẹ̀, wọ́n á gbé lọ fún town planner.
surveyor á lọ bẹ̀ a ṣe gbogbo survey work town planner á yà tiẹ̀. Now nínú town planning kìíní àwọn á kàn wọ́ on the surface they will approve. wọ́n lè débẹ̀. No, wọ́n wá débẹ̀ wọ́n á lọ wò they will approve. Now tó bá jẹ́ pé ní wọ́n fi sí òfin wípé tó bá ti kọ́lé bí o make sure that there is a drain around you. If there is a law on that right from Ministry of Lands wà ní ti mọ̀ pé bó ṣe ń kọ́lé ẹ bẹ́ẹ̀ ni wàá ṣe máa fi at least mo mọ àwọn ibì kan ní Nàìjíríà bí mi ìfẹ́ sọ. Àwọn estate kan wà tó yẹ pé mo bá ti ń kọ́lé o gbọ́dọ̀ lọ́ta ìwájú ìta. Kí wọ́n tó fún ẹ ní ilẹ̀ wọ́n á ti fún ẹ ní gbogbo conditions wípé bó ṣe máa kọ́lé ẹ rí ni bó ṣe máa kọ́ ni o within 2 years wàá ti parí ẹ̀ then drains láyìíká ẹ and so on gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe tó gbogbo ẹ wá ti di sílẹ̀. But in our society gbogbo nǹkan wọ̀nyí ò sí you just see that people are just building ẹ wo ọ̀nà wa now àwọn ọ̀nà tó yẹ pé ní wọ́n ti ṣe níbi 30 years ago ẹ wo 30 years ago ṣe pé development báyìí tẹ bá wo irú orí this radio station tó wà ní Ondo road tẹ bá ń travel ẹ rí i pé ilé tí ń kún lọ gbogbo side yẹn bí as at the time tó ń construct ọ̀nà yẹn inú gbó ni so earth drain wá kàn ṣe sẹ́gbẹ̀ẹ́ and in no time gbogbo ẹ̀ á ti kún gbogbo ẹ̀ á ti block. So the issue is anytime tí gómìnà bá fẹ́ ṣe àwọn maintenance báwọn ìtàn wò pé okay ọ̀nà yìí ẹja maintain kán máa fi drain kún ẹ dẹ̀ rí i pé ibi tí problem bá wà ẹ rí i pé gómìnà náà they rise to the occasion and quickly put the drains. A sọ yẹn a ti sọ fault engineer a ti sọ fault the government fault ti ará ìlú. Last time táwọn kọ́ wá bí a sọ̀rọ̀ nípa àwọn tó ń kọ́lé àwọn èèyàn ṣáà máa ń kọ́lé ṣáá. Oníkálukú lọ́lọ́ là ń gbàdúrà pẹ̀lú fún wa ní lẹ́tọ̀. Bó dẹ̀ da is a good thing tó oníkálukú ló ń gbàdúrà kó náà kó ní ilé tó ṣe pé ní landlord náà ní máa harass ẹ anyhow. Bá ṣe ń kọ́lé àníwàyíká wa a sọ̀rọ̀ nípa ìyẹn last time tí mo wá. Ṣé rí tèmi mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn public places. Ẹ wo orú ọjà ọba yẹn ẹni ìyá ta gbogbo nǹkan ẹ̀ tán ìyókù àbí bóyá ó ń ta mọ́ínmọ́ín ni bó ṣe ń bo fáwọn èèyàn àwọn ìwé wọ̀nyẹn báyìí ó níbi tó ń kó sí tó bá ti ń lọ lálẹ́ báyìí inú drain tó kọjá níwájú ẹ̀ ló máa dà sí. Àgbàrá máa bá mi gbé lọ ní ìkòsí. Àgbàrá gbé lọ. àádì sínú láìlọ́nù ẹ̀ máa yí lọ. Now ibi tí gọ́ọ̀mẹ̀ntì wá ṣe ohun tó dáa níbẹ̀ wọ́n ní department kan wọ́n pè wọ́n ní Ministry of Waste and Chemical Free. Àwọn yẹn ló máa ń gbé ọkọ̀ yes wá gbé ọkọ̀ wọ́n máa kó dọ̀tí wọ́n ti wá ṣe òfin yẹn pé tó o bá ti ta nǹkan tó fẹ́ tà tán àwọn waste ẹ o gather and put it as strategic locations on the road ṣe wọ́n pàwọn èèyàn kì í ṣe àwọn ẹlòmíì ò kì í ṣe. A rẹ̀ tún ráwọn ọjọ́ míì torí mo rọ́jọ́ kan tí mo fẹ́ ra nǹkan kan ní Olúkáyọ̀dé wọ́n ní wọ́n ń ṣèpàdé okay ìpàdé yẹn is all about pé cleaning your environment tí wọ́n bá ti ṣe yẹn títí di bí 12 wọn ní ṣe ọjà gbogbo nǹkan wọn yẹn ó dáa ṣe ìtàyíká wa gan tó bá dọ̀tí àìsàn ló máa kó wá. A dẹ̀ tún máa di ojú àgbàrá yẹn. A dẹ̀ tún máa di ojú àgbàrá now ṣe rí omi tó bá ń bọ̀ omi àti atẹ́gùn agbára wọn àmọ́ tó bá yẹ pé a mọ̀ dáadáa á tètè máa fààyè wọn sílẹ̀. Now àwọn NIMEX ti sọ̀rọ̀ wọ́n ti forecast báyìí pé òjò 250 days kan máa rọ̀ láwọn states kan and ẹ̀rù bà mí if that kind of thing will not happen in Ondo State. 250 days. Wọ́n mention Lagos, wọ́n mention Delta State, wọ́n mention àwọn ibìkan báyìí. Now tó bá rọ̀ 250 all we just have to do what is the rainfall pattern in Lagos, what is the rainfall pattern in Ondo, compare it. If it is going to rain 250 days in Lagos by way of comparison by our own way of rainfall pattern ibi ẹ jẹ́ ká máa wo bí 100 days níbí. Now tí 100 days rain bá ṣẹlẹ̀ kí ló máa ṣẹlẹ̀? So ó mean wípé everybody must rise to the occasion. How? Government ipa ti government ni pé
gbogbo àwọn waterways round the city wọ́n gbọ́dọ̀ explore. Mo sì rí badge kí bí wọ́n fi ń gbẹ́ ewu kí wọ́n mo rí níbì kan ní ọ̀nà Adó wọ́n gbé síbì kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni so tí gbogbo wọ́n fi ń gbẹ́ gbogbo àwọn waterways wọ̀nyí ni. Ṣé understand? It is now wípé bí forecast ṣe jáde báyìí they need to intensify more effort, not only opening the ones they have seen, kí wọ́n really send out àwọn engineers wọn kí wọ́n wo ibi part ibi tó bá ti rí erosion báyìí tí wọ́n ti rí pé erosion ó wà imminent bí wọ́n ti mọ̀ pé waterway kan ló ń ṣó ojú ń bí kán tètè open ẹ̀ up kán dẹ̀ connect wọn mọ́ra wọn. There is no point òṣì àgbàrá kan níbí ojú àgbàrá kan níbí kò níbi tó yà sí kò gbẹ́nu sí ibi tó yẹ kó lọ. Má jáde níbi tó bá wù ní. Ó lè jẹ́ pé ilé onílé láti lọ burst out ó dẹ̀ máa kó ilé yẹn á kó mọ́ra máa lọ ni. So gbogbo kíní wọ̀nyẹn ó yẹ kó tètè wú kíní wọ̀nyẹn ní sílẹ̀ ń sìn. Engineer. Existing ones tó ti ń kún wọ́n open wọn out. Then ibi tó ti máa jáde síta yẹn kí wọ́n open ẹ̀ out dáadáa. Kó fẹ̀. Ó dà engineer yìí lẹ mọ gbogbo kíní wọ̀nyí tí ẹ sọ. Wọ́n ní nǹkan tó ń jẹ́ káwọn èèyàn sá fún yín láti gbéṣẹ́ fún yín ni pé ojú àgbàrá kíní wọ̀nyí tẹ bá ń kọ́lé lọ lọ́wọ́ ẹ tún lè dédé wò báyìí ẹni kan wo ẹ tún ṣe báyìí ẹni kan wo ẹ tún ṣe báyìí ẹni tó dẹ̀ mówó síta ó ń fọwọ́ yúrí kọ́lé ẹ̀ ni wọ́n ló ń jẹ́ kán sá fún yín àgbàrá tẹ̀ ń sọ ìyẹn lakọ́ta eléyìí tẹ̀ láì kò fẹ̀ tó ẹ ṣe wo láti bẹ̀rẹ̀ pé kó máa jẹ́ káwọn èèyàn máa sá fún yín. Ọlọ́run ràn wá lọ́wọ́ ṣe rí gbogbo nǹkan ló lófin ẹni tó lọ báyìí tó ní òun fẹ́ approve building wọ́n á wò èmi gan ti ní experience several times mo rẹ́ni tí mo ṣe design 3 floors fún ní ọ̀nà àfúnbíowó estate ìgbà tí kí ni ẹ máa déwájú àwọn government wọ́n nínú pé environment ibẹ̀ yẹn kò tí lè take that 3 floors torí á pose danger fáwọn tó wà ní around ibẹ̀ because of issue of wind and some other things she understand wọ́n ní láti ní kàn return design yẹn kàn reduce ẹ̀ sí méjì she understand so kì í ṣe pé bóyá government ò lófin ṣé rí alófin ní Nàìjíríà o ṣùgbọ́n àwa yẹn la tún ń rú òfin ni. Àtẹ̀lé òfin ọ̀hún. Bẹ́ẹ̀ni. Kò dẹ̀ sí kàn ń pa pé dandan la gbọ́dọ̀ ṣe kíní wọ̀nyí. Òfin wà o tẹ́ bá wo Nigerian constitution ó pé wọ́n dẹ̀ tún àwọn lawyers dẹ̀ ń review ẹ̀. Gbogbo wọn náà tún máa ń rí padà. Àwọn the law breakers kí ni wọ́n fi ń ṣe wọn. Òru òfin ẹ wà àwọn road safety ń sìn wọ́n á múyàn gbogbo wa la hate wọn báyìí. Ó dá ìbọ̀ orí wọn lókè olórí àwọn wèrè ìwọ̀n ìtún wà ní títì lẹ́yìn bí àánú ẹ̀ ni wọ́n ń ṣe kó má là accident wọ́n ní táyà ẹ̀ ò dá wọ́n ní window fọ́ wọ́n ní wọ́n jáwèé fún ẹ wọ́n ìfà gbogbo wa la ń bínú so as a society a fẹ́ nǹkan tó dáa that's the problem we have and again à ń fọwọ́ họra because of our economy. You see, Nigeria, even though is rich, I don't know why we are poor. Nigeria is rich, I don't know why the citizens are so poor. When Nigeria itself is so rich. I think that would be a topic for another day. Another day. Yes. Then the leadership, is it the followership about Nigeria being rich and the citizens are poor? It's another topic for another day. So, she understand. So, káwá sọ̀rọ̀ nípa pé wọ́n ní kò ṣe báyìí. For example, ẹni tó kọ́lé, there is right of way. Please, ibi tí o lè kọ́lé dé ní o mú draw yẹn lọ bá àwọn lines wọ́n dey approve ẹ̀ on it all right of way ní o when you are building your house make sure you step it back ẹlòmíì ẹ̀bá ọ̀nà wọn àgbèsè tó bá ẹlòmíì ò tiẹ̀ ní lọ wọ́n lọ gba approval wọ́n máa jẹ ilé ilẹ̀ mímọ́ tó bá dẹ̀ ti rí irú bẹ́ẹ̀ báyìí wọ́n máa kẹ́ tó bá máàkì ẹ̀ nǹkan bàbá tún padà lọ bẹ̀ náà. tó bá tún padà lọ wọ́n kàn lè wá ọmọ kékeré kan bẹ̀ torí tó bá yẹ pé àwọn ọ̀gá wọn wọ̀n nígbà wọ́n kàn wá ọmọ kékeré kan jọ ń wá bẹ́ẹ̀ ni jọ bá mi ṣe kínní. ó dà kí n tó yọ̀dà yín lórí ètò láàárọ̀ yìí a rí wípé bí a ní ìlú
wọ́n ní gbogbo kìíní pangolo kìíní kan báyìí fúkẹ̀fúkẹ̀ tá a fi ń jẹun wọn láwọn ò ní gbà mọ́ o àwọn agolo rẹpẹtẹ wọn nítorí gbà tán wá rí wọn ní lórí òkun pé gbogbo àwọn ike ẹlẹ́rìndòdò tá à ń mú wọn yẹn wọ́n ló ti kó lọ wọ́n ló ti wá pọ̀ wọ́n ló dẹ̀ ti wá ń di ojú ọ̀nà tí àgbàrá ń gbà wọn yóò sì fa omíyalé gẹ́gẹ́ bí ẹnjìníà wọn ò pé ilé ẹ̀ bá wa kọ́ àmọ́ gẹ́gẹ́ bí ẹnjìníà kí ni ohun tí ẹ̀yin rí sí nǹkan bí eléyìí àti pé irú àwọn agolo tó wà lórí kìíní ṣé ó lè wúlò fún wa ṣá ṣé wọ́n lè báwo náà ṣe lè rí kó. ṣe rí ọlọ́run ràn wá lọ́wọ́ ṣe rí àwọn kan wà ní gbogbo àwọn àdúgbò wa wọ̀nyẹn sìn even in the cities gbogbo tó ń ṣe ni pé wọ́n ń gádà gbogbo àwọn waste gbogbo pé a mu omi ike wọ́n máa ń ṣà wọ́n kó jọ technology náà ó ti ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé there is what we call recycling ó níbi tí wọ́n máa kó kinní wọ̀nyí lọ wọ́n á recycle ẹ̀ wọ́n á tún sọ́dà nǹkan míì wọ́n ṣe àwọn polo shirt from all these plastic tenry polo shirt ẹ̀ wọ̀nyí some of the product is from all these waste tenry ṣe understand tí wọ́n bá kó lọ tán tí wọ́n bá melt ẹ̀ dáadáa ó ní bọ́n ṣe ó tún níbi tí wọ́n máa pass ẹ̀ tó ìpè ní pẹlẹbẹ báyìí láwa rí wá kẹ́míkà sí ó tún daṣọ and several other things ṣe rí mọ́mì ṣe rí ọ̀rọ̀ issue waste there was a day during Ogalumi coast time I was just passing at Alagbaka ó kù díẹ̀ kí n dé mo kọjá ní Fìwàṣáyé ṣe rómi tó kọjá lẹ́yìn Fìwàṣáyé yẹn mo dó lọ́dọ̀ vulcanizer bẹ̀ pé wọ́n kàn bá mi pọ́ǹpù táyà mi ni mo kàn rọra stroll lọ bí culvert tẹ bá rí àwọn waste tó wà ńbẹ̀ lọ́jọ́ yẹn ike ó ti block gbogbo ẹnu mo kàn rọra snap ẹ̀ mo wà nínú WhatsApp group kan wọ́n polúkọ kan mo ti gbàgbé tí mo mọ̀ pé àwọn ìjọba rí kìíní mo snap ẹ̀ wá gbé síbẹ̀ mo ní this is the river course beside Fìwàṣáyé this place needs attention the following day mo ṣe kọjá ń bẹ̀ wọ́n ti lọ bẹ̀ wọ́n kó gbogbo ẹ̀ wọ́n kó kúrò you see the way I'm man àbá ṣe máa àmọ́ wípé nílé mi báyìí mo ní àwọn kíní water tank tí mi ò lò tó ṣe pé nígbà yẹn ò tí mo bá ríṣẹ́ òní mo máa ń gbé lọ tí màá gba omi sí tí màá fi ṣiṣẹ́ mi so now that mi ò ṣe wọ́n yẹn bio work mo ń ṣe jù ú sí so inú ẹ̀ la máa omi tá a bá ti mú lé báyìí inú ẹ̀ mo store ẹ̀ sí. àwọn ike wọ̀nyẹn a kì í dànù inú ẹ̀ in fact méjì bẹ́ẹ̀ ó ti kún tí mo dẹ̀ ráwọn èèyàn tó wá báwọn ní ìdẹ̀ tọ́ta dẹ̀ ta fún wọn. ṣe understand. owó dúdé ẹ sọ pé so kò sí nǹkan tó waste wọ́n fi ẹgbọ́n gẹ́gẹ́ bí alága bẹ́ẹ̀ kí lẹ fẹ́ ṣe sí pé kó fi wà pé kọ́lé kó la bọ́dà. ṣe rí nǹkan tí a lè ṣe àwa náà la lè advise government. kí ló dé tẹ̀ ẹ̀ àbá. ṣe rí gbogbo nǹkan létò. kò gbá girigiri. you understand. mo ti present paper kan ní NSC wọ́n ní ká ṣe ìwé kan so that kí government lè rí ìwé yìí so that àwọn committee wa is either ilé ti lọ London is either ilé ti lọ because a fẹ́ broaden it in a way that can capture the whole city so that gbogbo àwọn problem areas can highlight it they can submit it as a position paper wípé as a body this is what we have and this is our advice you understand so à ń ṣe yẹn lọ́wọ́ mo dẹ̀ mọ̀ pé ó máa rúwé. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Thank you very much for coming on the show because of our time. EJIBULNU REZAQ, the chairman of Quantity. The chairman of Nigerian Institution of Civil Engineers. Yes. Thank you. And for the advice, it's on the government. We are destroying our waterway. We all need to change so that omiyale agbara kò ní dọ̀nà wa o
Thank you very much. ẹ ṣe kọ́ ẹ kó òun látàárọ̀ Thank you, sir. ẹ sì kó òye tẹ́ ẹ fi yé wa lọ́pọ̀ ọ̀gbà àmọ́ Ẹ ṣé yé mọ́. wa. Ẹ ṣeun o. ẹ ṣé o. Ẹ já lọ sókè lọ́hùn-ún.